nínú Ifá oríṣiríṣi ìtàn ló wà ńbẹ̀. Ìtàn bí a ṣe ṣẹ̀dá àwọn ìlú kọ̀ọ̀kan àti àwọn igi ẹranko àti bẹ́ẹ̀ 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 lọ. Ṣùgbọ́n àwọn kan wọ́n wá wò wípé a sọ wípé Ifá nǹkan tí Olódùmarè fi rán Ọ̀rúnmìlà ni. Tí Ifá bá wá jẹ́ nǹkan tó Olódùmarè fi rán Ọ̀rúnmìlà, àwọn wá sọ pé báwo ni àwọn ìtàn bí a ṣe ṣẹ̀dá ìlú tó jẹ́ pé inú ayé ni a ti ṣẹ̀dá wọn, báwo ni àwọn àtàn yẹn báwo ló ṣe dé inú àwọn odù Ifá, àbí ṣé kó tó di wípé Olódùmarè rán Ọ̀rúnmìlà wá sáyé òun ni wọ́n ti ṣẹ̀dá ìlú yẹn ni gbogbo àwọn àtàn yẹn wá ṣe dé inú Ifá. Torí wípé àwọn èèyàn kan gan wà tó jẹ́ pé èèyàn tí wọ́n di òrìṣà ni, tó jẹ́ pé ilé ayé yìí ni wọ́n ti di òrìṣà, kì í ṣe pé wọ́n rọ̀ wá pẹ̀lú àwọn irúnmọlẹ̀, ṣùgbọ́n àwọn náà ìtàn wọn ó wà nínú odù Ifá. Ṣé àwa tún lè sọ pé Ifá ó wá tún jẹ́ ohun Olódùmarè bẹ́ẹ̀ yẹn, àbí ọgbọ́n tí Olódùmarè fi rán Ọ̀rúnmìlà? Mo mí kanlẹ̀ torí ìbéèrè tẹ́ béèrè yẹn ìbéèrè tó kún fún làákàyè gan-an ni ó tọ́ lẹ sọ. Ṣùgbọ́n nǹkan kan la gbọ́dọ̀ mọ̀ nípa Ọ̀rúnmìlà, ẹni tí Olódùmarè fi ọ̀rọ̀ yìí rán òun. Tá bá ti mọ nǹkan tí mo fẹ́ sọ yìí, tí bá ti lè rán wa létí tá dẹ̀ rántí nǹkan tí mo fẹ́ sọ yìí nípa Ọ̀rúnmìlà, ìbéèrè yẹn ti dáhùn ààrẹ. Ọ̀rúnmìlà tẹ́ rí òun ló pìtàn Ifẹ̀, òun sì ló pìtàn ìlú kankan. Kò sí nǹkan tí ó hàn sọ́rúnmìlà nípa ìlú kankan, nípa àwọn ẹranko, nípa àwọn igi. Ọ̀rúnmìlà ló mọ gbogbo rẹ̀, òun ló pìtàn Ifẹ̀. Wọ́n lára àwọn ìnagijẹ tá máa ń pe Ọ̀rúnmìlà, bàbá kékeré òkè gẹ̀tì, òpìtàn Ifẹ̀, ọlọ́mú ńlá, bàbá abọ́nimárù, oríṣiríṣi òun ni ìnagijẹ Ọ̀rúnmìlà. Lára ẹ̀ tún ni ọba aládé olódù mẹ́rìndínlógún, onílé orí òkè tó ń rí àfòpin ẹyẹ, àìmọ̀ ìmọ̀tán, ajítúmákẹ́ ní ọ̀rọ̀ kùtù níyùn, ọ̀rọ̀ ajépo mápọ̀n, èrìgì àlọ̀, ọ̀kìnkín ató eyín erin ní fífọn. Lára àwọn ìnagijẹ Ọ̀rúnmìlà ni mo ń sọ wọn. Ṣayé ṣọ̀run ìbíní, lára àwọn ìnagijẹ Ọ̀rúnmìlà náà nìyẹn. Ṣùgbọ́n tí mo fẹ́ wá tẹnu mọ́ òun ni pé òun ló pìtàn Ifẹ̀. Yàtọ̀ sí pé ó ń pìtàn Ifẹ̀, ó ń pìtàn ẹranko, ó ń pìtàn igi, ó ń pìtàn ẹyẹ. Kò sí nǹkan tí Ọ̀rúnmìlà ò lè sọ ìtàn rẹ̀. Torí ẹ jẹ́ ká tún rán wa létí nǹkan irú ọgbọ́n tó lọ ń fún o, ọgbọ́n tí ò ní òpin. Olófin ń pè ní àìmọ̀ ìmọ̀tán, Ọ̀rúnmìlà ló ń jẹ́ bẹ́ẹ̀. Ní àìmọ̀ ìmọ̀tán? Ifá náà àìmọ̀ ìmọ̀tán ni, kò sẹ́ni tó lè mọ Ifá tán pátápátá. A lè kọ́ Ifá tán pátápátá, kò ṣeé ṣe. Ọgbọ́n Olódùmarè àìmọ̀ ìmọ̀tán ni, Ifá àìmọ̀ ìmọ̀tán ni, a lè rópin rẹ̀. Ọ̀rúnmìlà lẹ́lẹ́rìí ìpín. Gbogbo àtọ́ ń dá àwọn kinní náà lóde ọ̀run kó tó rọ̀ wá sóde ayé, tàbí kó tó wá sóde ayé, tàbí ká kó ní ọ lóde ayé. Ọ̀rúnmìlà ló ṣe ẹ̀rí wọn, ló ṣe orísun wọn, ló ṣe bí ìṣẹ̀dá wọn, ó jẹ́rìí sí bí ìṣẹ̀dá wọn ṣe jẹ́. Ìdí èyí ni ẹ fi máa ń rí tí oríṣiríṣi àwọn ìtàn nípa àwọn ìlú tó wà láyé ń sìn tó fi wà nínú Ifá. Torí Ọ̀rúnmìlà mọ̀tàn yẹn, kò sí tó farapamọ́ fún Ọ̀rúnmìlà. Torí irú ọgbọ́n tó lọ́hún jẹ́ fún ilẹ̀ ni ló fi lè pàtàn gbogbo àwọn ìlú, pàtàn àwọn ẹranko fún wa, pàtàn àwọn igi fún wa, pàtàn àwọn ẹ̀mí fún wa, pàtàn oríṣiríṣi fún wa. Nítorí ọgbọ́n tó lọ́hún fún mi. A dúpẹ́ bàbá.